ládùúgbò ọ̀rọ̀ mi rè mi dòdò. Ètò tí ó máa wáyé lọ́sọ̀ọ̀sẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé láago mọ́kànlá sí aago mọ́kànlá àbọ̀ òwúrọ̀ lórí ẹ̀rọ móhùnmáwòrán yìí ABN TV channel 15.9 látọwọ́ ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín olóyàn ọlá olú ọmọ adúrójà abala àkọ́kọ́ ni parí òwe yìí tẹ́bùn yóò sì ṣe wà nílẹ̀ fẹ́nikẹ́ni tó bá parí òwe yìí ẹ̀wà gbọ́ o sórí òní balẹ̀ kó má yé nǹkan abala ẹlẹ́ẹ̀kejì ṣó gbọ́lù tẹ̀bá wá gbọ́lù tàbẹ́ gbòwe ẹ lè fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sórí ẹ̀rọ ayélujára yìí ọlá olú adúrójà 2015@gmail.com ládùúgbò ọ̀rọ̀ tọ̀sẹ̀ yìí àjọ̀gbọ́ ni.